Ẹ ǹlẹ́ ńbẹ̀ un gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lórí Òye Yorùbá lónìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni oríkì. Oríkì jẹ́ ọ̀kan lára àwọn àṣà tí ó jẹ ìran Yorùbá lógún gidi. Ó jẹ́ àṣà tí ó mú Yorùbá yàtọ̀ gédégédé sí gbogbo àwọn ìran tó kù. Ewì alohùn ni oríkì jẹ́ o, a sì máa fi ń ṣe àpọ́nlé ènìyàn tàbí ohun kan. Ṣùgbọ́n ó ṣe ní láàánú gidi wípé oríkì kíkì yìí ti ń di nǹkan ìgbàgbé láàrin àwọn ọmọ káàárọ̀ oòjíire gẹ́gẹ́ bí àwọn àṣà tó kù látàrí ọ̀làjú. Oríkì ni àṣà tí ó máa ń fi ìwúlò àti ipò ẹni tí a bá ń kì tàbí nǹkan tí a bá ń kì tí ó máa ń fi hàn. Oríkì a máa ṣe àpèjúwe iṣẹ́, ìṣe, ìrísí, ìwà, ìrìnsẹ̀ àti ohun gbogbo tí ó bá jẹ mọ́ ti ẹni tí a bá ń kì tàbí ti nǹkan tí a bá ń kì náà. Ó dájú ṣáká o wípé kò sí ojúlówó ọmọ káàárọ̀ oòjíire kan, àníṣe ọmọ Yorùbá tí ó yanrantí tí kò ní oríkì o. Yálà oríkì orílẹ̀ tàbí oríkì ìdílé tàbí orúkọ oríkì, ó gbọ́dọ̀ ní ọ̀kan lára àwọn oríkì yìí. Nílẹ̀ Yorùbá, ẹranko pàápàá ní oríkì o, àti àwọn nǹkan míì tí kìí ṣe abẹ̀mí gẹ́gẹ́ bí igi àti oúnjẹ, àwọn náà ní oríkì tiwọn ní ilẹ̀ Yorùbá. A tún lè pe oríkì ní ọ̀rọ̀ ìṣírí tàbí ọ̀rọ̀ asọ ìtàn ẹni ní ṣókí tàbí ọ̀rọ̀ aṣàpèjúwe ẹni tí àwọn Yorùbá fi máa ń yin ara wọn. Ẹni tí inú wọn bá dùn sí tàbí ẹni tí wọ́n bá fẹ́ pọ́nlé. Oríkì a máa jẹ́ kí ènìyàn mọ̀ nípa ìlú, ìran àti ẹ̀yà tí ó ti ṣẹ̀ wá. Àwọn oríṣiríṣi ìran ojúlówó ọmọ Yorùbá tí oríkì wọn wọ́pọ̀ jù tí a sábà máa ń gbọ́ tàbí bá pàdé lóòrèkóòrè, pàápàá bí nínú àwọn àfihàn sinimá, eré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ni bí ìran Àrágbérí, Ọlọ́fà, Oníkòyí, Arẹ̀sà, Olúfẹ̀, Olúòjé, Òpómúléró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, a ní ìsọ̀rí mẹ́ta tó yanrantí lórí oríkì. Ìsọ̀rí oríkì àkọ́kọ́ ni oríkì orílẹ̀, oríkì ìdílé àti orúkọ oríkì. Níbí la fi àdàgbà ètò yìí rọ̀ sí lónìí, ṣùgbọ́n nínú fọ́nrán wa tí ó tẹ̀lé lè, a ó máa yànnàná gbogbo ìsọ̀rí oríkì wọ̀nyí. Kò ní jù báyìí lọ. Tá bá wá rí ẹni tó fẹ́ là wá lóye sí, tó fẹ́ fún wa nímọ̀ràn, àbí táwọn náà fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ oríkì yìí tàbí lára àwọn ètò wa tó ti kọjá, kí wọ́n bá wa dá sí o. Kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa jọ ṣe ká jọ gbé àṣà Yorùbá yìí lárugẹ. Ó dìgbà kan ná, ire lójú owó rí, ire o.